lọ́dọ̀ Kabiesi Alapa tìlú Àpáláwà. Kabiesi Ọba Oyèkànmí kiri ni mo rọ́bà ọ̀jẹ́ rọ́bà fi o ẹni ọwọ́ bá títí tí ní rọ́bà fi èmi ọ̀jẹ́ rọ́bà fi o orí àrọ́bà fi ń lọ bá pa Kabiesi mo wò lẹ̀ orí adé o ẹni ọba rọ́bà fi bí ẹni lólódùmarè fi ni orí adé ọlọ́run lọ́dà ọba ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ àti dádé kìnìún wọ́n sẹ́yìn olódùmarè àtijọba ń lé ayé kò sẹ́yìn olódùmarè ọba tó dá yín orí ló ṣe yín lẹ́nu orí ṣàdá ọlọ́run náà fàṣẹ sí yín lẹ́nu Kabiesi kẹ́ ẹ kó kẹ́ ẹ tán kẹ́ ẹ pẹ́ kápá yín ó kálù o ọmọ alápá ó jàgbò ẹ tàgbò ẹ ràgbò bàbá yín ní fowó àgbò fẹ́ lè rìn nílé bàbá tó bí yín lọ́mọ ní. lẹ́yìn ẹ wá jẹ́ kí wọ́n sọ kó máa tó ń bẹ̀. gbapá lọ́wọ́ ẹ̀ wọn ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ ẹ̀ ọpọlọ ẹ̀ tó ń gbogbo fi ń sọ̀rọ̀ ọ̀tá ò ní dàrú o àdègèrè àwọn ẹ̀ orí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀.